نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضى وأدخلني برحمتك في عبادك الصالحين. وقل الحمد لله الذي أبهن الأسنى إن ربنا لغفور شكور. وقالوا الحمد لله الذي أبهن الأسنى إن ربنا لغفور شكور. وقل ربي قد إني مدلع صدقي وارجني مخرج صدق واجعلني من لدنك سلطانا نصيرا. وقل ربي ادخلني مدخل صدق واخرجني مخرج صدق واجعلني من لدنك سلطانا نصيرا. ادوك فلان النبي ومحمد الله عليه وسلم عليكم يالله با اتانوي كوبا وبو اواني الله با تي وان تي لو تي وان سيسه اسلام كال ديوا اي وان الله موسى با يونو سي وان امين تو في ديري اوان افا وا بابا وا مولانا شيخ هادم عبد الله الحلوري رضي الله عنه gege bi idanleko wa lori topic wa ipe alislam wa sadatu alislam wa sadatu esin wa ati iwe wa oju to fi wo ita n pe ni orire iyan la n bara soro leleri latara awa boro debi pe ngba to ja pe gbogbo nti awon eyan royi pe be lori ire pesi ajo ira wa ipo orire opesi be orire tobi ju bi a se wo yan lo lọ́wọ́ bára sọ̀rọ̀ pé òkè ńbọ́lá ti fẹ́ rí oríire yìí àti oríire yìí ibi tá a ti fẹ́ rí náà ni àdè níbi kan kọjá àwọn olóríire àkọ́kọ́ anabi wa muhammad tí ẹ̀ka gbogbo tíjà anabi ọlọ́run ọba pátápátá gbogbo olóríire ni wọ́n ọlọ́run lọ́kọ̀ ń fáàmù wọn bẹ́ẹ̀ tá a bá kò lọ́dọ̀ wọn a kọjá sọ́dọ̀ àwọn sàhábà àwọn àṣàbí gbogbo wọn pátápátá olóríire ni wọn ọlọrun ló kọ ń fáàmù wọn bẹẹ kíkọ ń fáàmù wọn ni pé àṣàbí kú na. aliyahu alu na mina limu ha jiri na wale an sọ. ìrìnà tabawu bí ìsàní rọ́dí aláwọ̀ aníhò àròdú aníhò. wàá dálà hù já. Tatali ani aru kalidi na viya abadan zali gali bozule asi. Àwọn olóríire àkọ́kọ́. Sọ̀bi kúnà ní àwùwá ní wọn. Àwọn ni a pè ní àwọn rombode. Amesali yun. Nígbà àwọn olàpèjúwe rere àwọn làwọn rómode wa àwọn sàábà ni àwọn látírèsì wọn báwo ni wọn ṣe soríire kí ló jẹ́ wọn ó soríire ìrìnwó ni wọn ń rìn báwo ni wọn ṣe rìn láwálẹ̀ ni àkọ́kọ́ tá àkọ́kọ́ sọ̀rọ̀ ń parẹ̀ ni abubakar ẹ̀rí aláwọ̀ tá a là á ní wọn kátó wa dọ́dọ̀ abubakar ìyẹn ni ó gbé wa lọ síbi yí pé oríire tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tí olóyìnbó pè ní àbíkápè ní happiness
إجي علي سادة حصن إبيري نيو توسي نيدي أكيسي علي سادة حصن إجي تامبيني أوريري سيلوكيني لوكي بي مو كان ساديدي او سي لوكي ني او كو سي باني سي اون لوري سي لوكي ني وان بي لوري ري يقولو لو لماو بيان سادا لو تكون يوما حصا وانما هي نتيجه لتغطيت مسابقا اه فاني رارا awon orijo kan to rire je lokiri o mo rire le n to ti sele ni a si se dibe ni a si se dibi orire ni je bi orire ta wi won la si se dibe ni ki se loki wa hiya ka qalil qail man zara hasada wa man jada wajada won ma peju e wa o da je bi eni to gbin kan bi agbe to gbin kan ebo ogbin lo fi kere oko bo ba gbe kini oko nje ogbin kan lo fi kere oko to ba gbe kini lo be ko lere oko abe ni to gbianju o wa geti e bo ba gbianju ki lo fe geti be ni lo mu fe do lo malaye o ju fe laya o ju fe do lo malaye ko fe loko lo to do lo ma iloko ilaya o pe o do lo ma ba se olohun o ba si nbe o amona to lo nla lenu ta fi da won lohun ni ti a npe ni orire laye won ni pe inna sahadata yarsumu fi sin wa yanfusu ala ridil waqi wa laysat hasan yastayustamu taru min as-samaa orire se koda bi ojo tin da geregere lati sama to ni e kan gba bo sibe ke gbe bo ba se plan re lo se ri bo ba wu orire mara kan orire o nje ta ba wu orire won ni ko mara kan orire a si se gba ni a si se gba orire ni ola ipe a si se gba orire ati kaya mu siwaju amu wa ba da pada فأما الذين شكوا ففي النار لهم فيها سفير وشهيد خالدين فيها ما دامت السماوات والأرض إلا ما شاء ربك إن ربك فعال لما يريد arof to fi mo pe lucky ko a si se de be ni o wal ladina amanu wa amilu salihati la nukallifu nafsan illa wus'aha ulaika ashabul jannati hum fiha khalidun زاد ما في صدورهم من غل تجري من تحتهم الأنهار وقالوا الحمد لله الذي هدانا لهذا وما
السنة لأنها تدية لولا أن يدان الله لقد جاءت رسل ربنا بالحق ونادى أصحاب الجنة أصحاب النار قد وجدنا ما وعد ربنا حقا وجدنا ما وعدنا ربنا حقا بل وجدتم ما وعد ربكم حقا قالوا نعم فهزنا مؤذن بينه أن لعنة الله على الظالمين ونودوا تلكم الجنة ورثتموها بما كنتم والذين آمنوا وعملوا الصالحات amilu sole ati o ga ma lu sai bi pe airi lo fenu awon ti won si se won gba wa gbo won a fi igbagbo won fi se ku gbagbo lanu kalifu na fusan illa usin wa ga ola ga ko olorun to je agbara won lo ulaika sahabul jannati hum fiha khalidun olorun ma li gana to ma be la li gana lo gbere ونزعنا ما في صدورهم من غل تجري من تحتهم الأنهار تي بانكا القران بكا ماكا ما ستفاكرين باري تي ما تلي ọlọrun náà máa jẹ náà tó ń sọ fún ọ yìí àwọn ẹlẹni tó ṣáájú pé. nasaana máa fi ṣùdù ìhìnmìnkìlẹ. wọn ò gbọdọ wọ àlìjẹnà pẹlú kínníkínní ẹnìkan nù ọkàn. ọlọrun ni wọn wọ àlìjẹnà wọn kò gbọdọ sí ìkìdí. nasaana máa fi ṣùdù ìhìnmìnkìlẹ. a fọ gbogbo ti jẹ ìkìdí tẹgbẹlẹkun ọtẹ jàmbá. Keta a fo aha ko lo kan o to wa aljanna wo gboro we wa aljanna bi wa na ba ti ni yiwu pipo laye mo pe so ma aljanna nge ga ba ti ni eliyu pupo ni me mi mo pa so ma aljanna e sere ti ye o e sere ti ye nifak o wu wa poki poki inu re odun so re olore ri inu re odun ti o re olore ri afiko jewo afiko jewo afiko jewo afiko jewo injo aye ba pere lare ri lenu re ko ba pe omo la keji re ba wa pe omo la keji ini gbe pa wa lojo ko si bi ka jare kini tolorun o ti se fe nikan ri iyo se fun na ni johun johun to se fun ni johun bi wa ba un ba ti poju ninu weda to pe keta ni sa ti wa bahun to ba ti wa poju ninu weda keta ni sa kinu edo olohun o sa dede ma bi o kinu edo olohun ko sa dede ma bi o lesi o ya ba bi o le ko mo kan hate e na ni ah mo kan hate e ni o se hate e do olohun lai ni risi kesi wo ma di jana to ba je wo ma di jana olohun o tun ni da e loto yi pe o ti ni aladina amanu wa mi so le ah wa na sane wa fi suduri min ke ọgbọ̀rọ̀ kíákíá rẹ tó bá fẹ́ lọ sùn lálẹ́ tí wọ́n bá ní sọ sùn rẹ kéé pé wọ́n wà nínú èsì o. ǹjẹ́ tí wọ́n bá ní sọ sùn rẹ kéé pé wọ́n wà nínú èsì. kò rí pé mi rẹ kílẹ̀ àtòrò ò lè má jí mọ́. kò rí pé mi rẹ kílẹ̀ àtòrò ò lè ṣe kó má jí mọ́. erin kí lọ fẹ́ dákẹ́ lé lórí. orí kí lọ fẹ́ dákẹ́ lé lórí. o lè má jí kọ́ ọlọ́run ṣe bẹ́ẹ̀ òun ló lè jí wa padà. Karakara ama awe yi ni iya wa kan ko aje wa bi gore alaja di olomo saba mi ya fe amen se bi la le o se to pelu oko won ni oko won jo baba un so yi tuma tun so pa ma je je un ni awa je un ta bo da ni table awa ko ni ran table awa bo da table awa hoteli awa si jo un lo awa lo sun anu to odaro awa ji baba wa ji la ro kasubata o wa ri pe ìyá ẹ pẹ jí ẹ ọmọ ẹ wò ya yín ọmọ wa kanlẹkùn orí wọn ọdáhùn bàbá ní orúwọ lànà ẹ filẹ
agba to to bi wakati kan bi oko re iwo na ma check ile re e so ko dada to ba ma boju eyin o nde so ko dada to ba ma boju eyin amare o ba ko eni run ba ku ko sun lo ko de se baba dada fa omo re baba ni emi ru tun wa gbe o wa ni to tun ya yi wo ge pe ke sun pe to yi omo ba tun gbale kun gba baba wa ngbo hun le ku baba ni daddy won o dahun ah okay e ba n pe awon security e gbe lada e lo gba to pe okay ni opte ni e lo wo won si baya to sun o wa ke si bi wi lo tafo se bayi o ni won awon ba won sun normal ama gbogbo ba se gbogbo ta won lu kini pa pon gbo okay e lo kan ti oja ile kun wa won ja le kun na won ba gbe lu ti mere lo o ti mu lo o le sun be ko mo jima nge o le sun be ko mo jima won ni ko yara re o te ba be le sun ko wa sun be di ti kan manu la le ko to sun pe emi re a jo ko si nu olowo ji wa dada la ro la wallahi in amu kan le yo lo na ni yo lo na ni so ebe olon ni awon malijana to hun so yi o ni ba walijana ko gboro sinu okan wa ona sana na sana ni min kulli itinja ikidi keta tembelekun kini kini eni kan olon ayo kun do kan o to walijana won walijana leni to kan re pure leni to kan re ma تجري من تحتي مولي انهار وقالوا الحمد لله الذي هدانا لهذا هو الجنة نيتي الجنة ومي اكير ما دو يوم ما سادون بي هو واريبا ديو تولون سفا واني وقالوا الحمد لله الذي هدانا لهذا ادوكو فولون ما وو هدانا لهذا اتنى لو تون دولا جنة مولونا نيوجو يبفو Olorun yo guide e awon agbalagba wa Olorun fun won ise alijana se fun wa lora alijana so fun wa ni alijana rin adupe Olorun to fo ni yi ona yi ma wa o wa ma kunna lina hadi laula adana wa akule dona yi ma be ba poran oba lo fi ma wa la koni ja ti rusulu rabbina bil haq awon jisu olorun won de wa ba won pelu oto laye an wi ke gbo loke gba loku wa nudu antilikum al jannatu ristumu abina kunto tamalu ẹni tí gbé yẹn bẹ ni ó ti pè wọn ló máa bọ nudu ẹ máa bọ wá. antilikumọ le jẹun náà tu. àdìgánà yín tọ́lọ̀ ń pèsè kalẹ̀ fún yín nì tó sàdéhùn fún yín nì. kúrìsìtò mú àbí máa kún tó ta máa lò. àṣé lọ́kì kò ríire ọlọ́run ni. Ejogun alijana o bima kuntun ta malu ejogun alijana wa alijana lo to bima kuntun ta malu pelu ti won sense lori re kese loki wa alijana o le ba wa wo be baba wu wa lu sele o le ba wa be ise alijana le ya wo iwa alijana ni o ke pa na confirm ara ko alijana mo ke a mo fi ti lo je ti daju alijana ka le lata iku to ku amẹ́gbẹ́ anabiranu kò dá kádà bá dáadáa síra wa sí wàá dábọ̀ ọmọ náà síra mi ni nínú ọ̀rọ̀ ọ̀dá mi. aleṣẹ́láwọ̀ wá sáré tó aleṣẹ́láwọ̀ wá sáré tó. wọ́n rí pẹ̀lú kínní. mi máa kún tán tamalu. lọ́kìkọ́. Nde orire ki se loki. O sise ni, o sise ni o. O sise re ni. Koda da keji ti won pe leri bu o tu sise na ni. Ani mejeji wahala ni. Nde mejeji wahala. Ti o si lo o si se wahala. Koda ni ti o se lohun. Nde nje wa ni se nje ni o se. Nje wa ni na. Ise na ni o se. Iya to kan wahala ni won ni pe so orise adijana ngba mi o se da se. Ise na o se da se. Ìjọ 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 ìjọ
tole dase o fe gbe obi ma wa je ma npe awon room pi re ni o pe ba mi get room bye number bye to ba je te tan ko pe mi so dase lohun ye diro ni be so dase lohun ba nu ni won ti di meji be de ni be jale won da jale nde o le ti won da jale ni won pe ra won jo ni wala na lo se an omo na to wona arijana lo lo so pe won jogo arijana wa arijana pelu se wa pada ti bi ta won mana to fi mayi pe e ten to tu se ri buna se wala da si abu li jannati asi abannari au kodi wa jadi na ma wadana rabbuna alqa wali wajatum ma wada rabbukum haqqa qaluna fa azana muazzinum بينهم أن لعنة الله على الظالمين القرآن ما هو لطي ما هو وانا رواني لطي بفاسوكو فاسوكو بما نسيت لقومكم هذا إنا نسيناكم وَسُوكُ أَصَابَ الْخُلِّ بِمَا كُنْتُمْ تَعْمَلُونَ أَمَنَا نُتِيَا بَوَنَا أَنِي سُوكُ سِيَوْنِي سُوكُ بِمَا بِمَا نَسِيْتُمْ إِكَوَيَا مِكُمْ عَزَا سِيَوْنِي بَلُو بَبِي تَي بَبِي تَي بَدِي أَوَلَوْنْ لُونِي إِنَّا نَسِيْنَاكُمْ أَبَنِي لَكْبِينِي وسوكو أصاب الخلد بما كنتم تعملون يا أصاب الخلد يا كبيري بما أتو يا كبيري أتو لي بابي أولونا أتو يا و أتو لي أولون أتو لي بابي و أتو يا و e ma wa to ya gbere wu tori igbagbe te pa bi wa pelu kini azuku asaba ya khuldi bima kunta tamalu bima kunta tamalu ma kunta tamalu na lawon na awon na se ri keji won ri bu mu se won ko ti nu wahala won pelu ti won sin se ni ipe lucky ko o ise la se debe iyan ni o wa ja lo si bi pe awon ruse wo la se debe ide to ba fe jo lori re yan la ya torun iruse wo ni se ti n ogbodo wa lowo re akoko se to gbodo wa lowo re la ye to ba fe jo lori re la yin bi to si fe je yan to lohun o bless la yin bi ti o tun bless to ba tun do won alkiyama akoko re ni kini asidiku nje ka ba be je olori re laye alkiyama o na ni ko ma so dodo je ki o to ko jada mo re o to ni o je ka lo si bi pe kini pataki ta n pe lo to abi kini pataki nta npe lododo ki won ma so to asidiku wa amiyatuhu laqad intabara ulama usidika laqad intabara ulama usidika mimma yaj'alu insana sayyida fi asilati dunya wa fi tilka al-akhira awoni ma wa fa jama be ipe o to ti so ti a ba jolo to eda to je ko to ko je wa re o to ko je se si re ko jada mo re kun ni a mo ti e be oni puro o lo wa nu ti ma mu yan sori re laye ato mu nya da ba je lo to yen nbe nu kan je mo sori re aye tal kiyama ibe nu ti mu yan sori re laye bi ti o tun mu yan sori re lorun sidiku ni o to ni
o to ti so ni to fi wa ma falu e ya wa dura lo ti pe kini falu o to olawo ni be fo to abeni ti ba nso fadlu sidiki laqad yasna allahu ala al muslimin al muttaqin fi qur'ani al karim wa qala jalla shanuhu laysa lil birr antu wujuhakum qibala al mashriqi wal maghribi walakin al birr man amana billahi wal yawmil akhir wal malaikati wal kitabi wan nabiyyin wa المال على أبي ذوي القرب واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وقام الصلاة وآتى الزكاة والموفون بأهدهم إذا عهدوا والصابرين في البأساء والضراء والموفون بأهدهم إذا عهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون ليس ọlọrun ọba fúnra ara rẹ lóyin àwọn muslimi oyin wọn pẹlú ọtọ wọn nínú alqurani alqurani ọlọrun ọlọrun ọba jó ó fi yin wọn ta ba tin sọrọ pa àwọn ò làwọn mumini gan kò sí mumini kan tọ tayọ àwọn sahaba àwọn mumini àkọkọ nìyẹn ọlọrun wa sọ yìí pé ليس البر ان تولوا وجوهكم قبل المشرق والمغرب ọlọrun ni in ta n pe lore ko pin si bi ke se ko ma daju ko ibi orun ti yo nikan abi bi orun ti wo ولكن البر من آمن بالله واليوم الآخر ọlọrun wa fe juwe ore fun pe ki la n pe lore gan ola koko ni yi pe mani amana billahi wal yawmil akhir ko gbo ọlọrun ọba ko gbagbo wal yawmil akhir ojo kan yi ko ni gbagbo si wal malaika malaika ọlọrun ọba ko ni gbagbo ti won wal kitabi awon tiro ọlọrun ọba ni gbagbo si majo ja kanu tiro ọlọrun ọba lo ta kwa bi lo ni gbagbo si wan nabi nabi ọlọrun ọba pátápátá kò nígbàgbọ sí wọn. wà á dọ́lì máa lára òbí ìdáwí ìlúkúrú bá wálé àtá máa wà lìmọ̀ sákì. ọlọrun nítọ bá kò níbi ìgbàgbọ ọwá ku ìfà níná kéèyàn máa náwó máa náwó fáwọn ìtọ́jà sí pé aláwò bí i ẹni tó kò sẹ́ni tí ọ̀fẹ́rù owó àmọ́ ti ń jẹ́ aláwò bí i gangan ni pé àwọn tí wọ́n nídìí ẹ̀. sàbẹ̀lú kúrú bá. nínú àwọn fámìlì rẹ tó súnmọ́ gbèsàrà láti ilé májẹ̀ wọn mọ jẹ́pọ̀ ara ilé rẹ ni wọ́n mọ ara sí wọn mọ ara ilé rẹ wọ́n mọ wa ara wọn sọ pé ẹ bá ń dúpẹ́ fáwọn aláàjì ò sì ṣe kankan fara ilé. ẹ bá ń dúpẹ́ fún wọn. ó ní sí omi lè ní àjíṣẹ́ omi ṣètò tó fi rán ẹni jíṣẹ́ fẹ́ẹ́ kí wọ́n ṣe wọ́n ṣe nǹkan nígbà tí ó bá sọ ìbànújẹ lára ló gbé lọ ìṣe tó tó yìí síta làwárírà dáradára yìí bá a ṣe rí yìí ó gbé sàrà láti ilé ni o. ǹjẹ́ a gbé sàrà láti ibi ilé ni. àmọ́ ìníjẹ wọn rí mi bámidé ọ̀dà náà bá ti bọ́lọ̀ ń kẹ́ ọ tó bá wọn ó fi dààmú pọ̀ ni kọ̀rọ̀ lọ́n kọ́ tó yọ láàrin wọn. kò yẹ ọlọ́run bá kó tó yọ láàrin wọn. ọ̀kan nu àwọn èèyàn wa lọ́rin ni mo rí wàásì kan lára ẹ̀ nínú àwọn tí ọlọ́run kẹtọ lọ kẹ ọ lẹ́sìn ju àrùn yìí yìí máa wá lọ bẹ̀ wọ́n wo family house lẹ́ẹ̀kọ̀ọ̀kan ọba dé family house lálẹ́ bí aago mẹ́jọ alẹ́ ọwọ́ dà bí ìgbà tí wọ́n ti wà láago méjìlá ṣaago kan kò sí ná agbára wọn ò sì ká jẹnẹrétọ ẹ wá jẹ ẹ máa wulẹ o tanu èmi náà ni ẹ máa wulẹ o àtùpà wọn tàn
ta ni olohun ni to a nbo ja tanaku joko reje ma lo o wa sokun jiji aru pada e ba ntile ipa e so ni family house ai sin be mi lo je le odokun allah allah ngbo ba wa nbe ni itan je ro to fun won ito so de ro family house ni lọlọrun wa nso fun o yi pe atalima la lawo bi sawil qurba wal yatama wal masaki alahu bi sawil qurba sawil qurba mo ti lo gbe lati le daada ta na da o jore ri o dagba ko deta o amọ bo se le wo deta to je ka won le re tọlọrun yo e laarin ohun je wo fili e fun wo fili re ni bi ore awon ilu re tọlọrun yo e laarin won je won fili re ni bi ore awon adugbo re tọlọrun yo e laarin won je won fili re ni bi ore ma yo pe awon ni won mo wa na si o lati ta lo to yo nu tebi na nbe de bamu o bara to se ma yi re iwon ba to ba se kun ti o pataki re ara yo ni mo be a karimu ko un ni ah yo ya yo gbe le ni o afi mi gini ni gba tin lo le ya wa mo ni omo lagbaja ko un ni arifi oni je wa fi mo asrati irman wala na se adam re de allah taala akọ kanu tira won eji ti won fi konjo na olodun tete sanu baba allah o tete sanu won bi mo tira ti won konjo ohun jo je ri won lo afa won se o adam na majiko awon de baba ni ko se takrisu re o wa se takrisu fun won ngba to wa ko wa ba debi kan ohun wo tira won o eji baba pe won lo si ko yi o wa fi kun yi pe he وفي المعاشرة رمان دوكا سميلا نوفون يا دام اني بي اي سورا ما كيبي ريو او فوجو دينا ري في المعاشرة رمان كيلو سينا ني كيلو سينا كيلو سي او فو ني ماي او في سي مالا كي بي ما بو با ري تان با وو ابي ما جي يوا دو پادا سيلي او بوبو بي اولون با تي يو يان to ti yue o ni jo won loju nge gbo bi je lohun baba ti yue o le je won loju nbe en to ba wa ti wa koda mu bayan laye ni pe to ba tu an wo yi pe ah sun wa mo bọlọrun se se mi ni ah o tete ku en tori n to le mu ama yi re owo ogbodo duro kosele en ti o mu ama yi re ni jo ba ku we ri daada laye allah ama jo ba na wo ri daada pe he saduru n to lohun se fun lore ni sadura ye tin di fu wa ni allah ama bi ma be lai na won ma ba fa ran koda nabi won ba fa won sallallahu alaihi wasallam ara ma ko ma yire kina kin won mo wa pe ra re fun won won ma ye won ma pe nwere majnun ndi re fo ma ti re ju ati desi bi ti ma n gbo bi ajanu ti olohun gba wa yi won ma ye to problem family na ohun na wa ama be na lọlọrun ti fi o gbe sawis kuruba family re ti won sumo olorun fi o gbe nbe family wa prince meji o be latere omo iyawo re awon ti mo le awon ti ajo bi papo o se daada ti gbogbo won ko to ma se tita iso wali yatama awon yatama awon mo orukan wali masakina awon to ni ti o ni to wa buna sabi awon ma keko wasaili olorun wa mama fi yan kun wasaili wasaili na awon ti beere ko weda kan ko beere ri laye ara ni debe ni eni to yin si lati beere iyawo re ni daddy o wa beji tan o wa ta ji tan o ese owo si wa o ese gba o so bi se beere un bi ko na ma fun o ni o ko te lorun lo fi je te opportunity kan ba wa ta te kun fe si iya bi e oni bi on kankan mo to ba na to na ta ya ni daddy owo ojo ni yo won ma fi e ti bere nkan tojo meta eni to sumo ojunu ko wu ko se da kan tojo mo do abi laye ko do omo ati baba oju o ti pe mo tun fe pe daddy
e toja lohun wo fi wa sai dina kun ni pe ko yi si lati bere in to ba mo to re da kan to bere ah olohun ni ba nfun wo sa ile olohun ni to ba bio fa won ti bere won ti won need ti won ni won wa bere olohun ni ba nfun won wa fe rekobi awon awon ni awon eru ti won fe rara le o ti diu loko eru ko wa rowo olohun ni fowo je ti mo fun lo ba mi fi ra le وقام صلاة وآتى الزكاة وي تولون كا كو تو كان اوان تي او ني جيمو غبا نو نجا وي ان كان دي الله با كا كو تو كان نو ال مي او ما كاكا ان رو ما كيجو غبو يي كو ني دي اي كو ياسي نجا مي ما كا دي ان رو ما كيجو او وا كان كو كينو وآتى الزكاة او زكاة كو يو زكاة والموفون بعهدهم إذا عاهدوا baba sadehun pe pe adehun yan ma sika adehun ma je yan to ja gbejo to tin se lo mo po ni sika re igbe saje wa nkan fun kan wi fun were ko mo lo olodun ni ara baba sadehun ma pe wasabirina fil basa wa tarra wa hina al basi wa je yan to la farada ma la farada folohun ma la farada feyan ma je eyan ti o ma kanra bara ba di o la farada baro ba di o la farada ulaika allazina sadaku wa ulaika humul muttaqun ta turi e lo be ulaika allazina sadaku ta awon ye tin so yi allazina sadaku olohun fun re lo yin won ipe olooto ni won ti o ti ba ti e debi kokolohun yin o ko looto ni o sisi owo re gan yin o je je owo re kan so yin re pon ara re alladina sadaku ulaika allazina sadaku olohun jai mo gba ti won ka kale yi eni to ja ti pe kini lati bi to ti gbe to ni gbagbo so olohun ni gbagbo ti tira oni gbagbo sa malaika oni gbagbo sojo kan yin abe ni to ja ti pe kini yin wa ewanawo ala ala tawil qurba yatama inna fa saru qurba aw inna fa yatama inna fa masakin inna fa masabil inna fa masabil inna fa ma wasailina fi riqab wa riqab on gbogbo awon tin se leyi wa kinu wa qama salata zakata wal musa Allah lo ti ay ma wula ay kallasina sadaku la ilaha illa sodaku ala lolo to ni won fura lo olohun lo fo to yen se kini lo fi yin won nge fura lo olohun be fura re lo bi o to hun lo fi yin gbo won ipe o to ipe o to nkan pataki ti mu yan sori re ni nkan pataki ti mu yan sori re ni ola si wa fun ola nbe fun be asidiku tamaninatun yashuru bi alinsanu saidu oni ooto awon fa ni ta npe ni ooto yi nkan kan to ba wa fun yan to pe omo eyan na ma fura ma ipe o da pe le rire ni mi wa qala an-nabi sallallahu alayhi wa sallam ta'arrau ta'arrau as-sidqa ta'arrau as-sidqa ma ya aydu anna fihi al-halakatu eh anabi fe ta na fe try lati fun ani pe try bo tore jo to beri awon rere saba o to ti so anabi ko da ba pe bi ti so won ori pe bi ni pe wa in raitu anna fi halakata pe ra ke o to yo fe ko ba mi o al halaka pe yo fe pa mi o anabi to ba pe fo to be wa fun ti wan deru bo fa inna fi najata anabi lo kan pe fo to be wa ni inna fi najata ijo pada sele nbe orire ni o pada la ni o to e awon yoruba ti won mo ro so won ni kaka ko mo olori o ji si koto mana mana o to male fun ni pe itoro to ba fi parun o to won dide nje o je ba bi mu ele to be ti o ba fi parun o to won dide laye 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 ko le ri be o to aduo o to aduo
واجتنبوا الكسب وهيتوا أن فيه النجاة فإن فيه الهلكة. أنا بنبي أنا نيرو iro to ti dere awon re hun fe aka ma so yun ka fi ro na lo ni fa iro ti ba ye lo mi je de po pe o to wa le wa ma tori o ti si ro se system itin ma bi se lo aye o ti ti fi se foundation aye re o to wa difficulty o to gan o weko ko le weko mo to ma iro ti ma la de o pa awon eyan gan ko ra bo so to won ni gbagbo won nigba pe so to mo so la nabi so pe wa jitani bul kasiba gina siro fa hin aitu an fi najata boda boba ja ti pe ohun wo yi pe ro yi oda kan benbe fun o baba se yori kan benbe fun o fa in fi halaka anabi ni oda tori to gbe foto oda ba se yori wa fun ohun iparun ni itori ro to ba fi ro wole to je lo nje to ba fi ro wole to je lo njo ti o to ba le ba nje ti o to to ba wa le ba gbo to ti fi ro kojo ohun ni aimayodun yo si destroy re kana nje o to ti ro lo pa to yi to ti wa fi ro kojo le aimayodun yo wa di nkan to pa re kana iro lo pa to yi iro lo pa to yi ya fi o pe ko la bo ba gbe photo to gbe photo oda ke se photo oda o fa inna fi al halaka ana bi ni photo parun ni ki lo fe paro si nje ki lo fe paro si bi obirin ni inu seri islam ni an e fe fera yin loko laya o ni ma fi nkan kan pa mo fun to ba fe duro ko duro bi o ba ni duro ko ma lo gbogbo to ba je pastor e je ko ma ke se pa ti wa ba ni aye debi kan yo wa gbo o so bayi fun mi a ni wo erun ba nbo yo ni fe mo ni ah ani no olohun o sin o wo yi se yan ti yan fo kan tan so mo pe najawu lo kokko ri nbe hun la kokko ai tun anafi najata anajat o ti ri ola nbe ase yori nbe anabi ni ase yori to ri wu yi parun ni fa inna fi halaka anabi ni parun ni bembe iparun ni bi won fe ona ona ko sa ticket rojo iwe to ka ile iwe to lo ora gugu odo mo si na ni o wa gbe fun won fi fun la portmet abi gbo si se ngbo ya won tu di re bo se ga to na won si so kale pada Al-Islamu as-sadatu Al-Islamu as-sadatu An-Nabi gan sallallahu alayhi wa sallam kini sababi orire re as orire tarikiyama orire taye ngba tolohun so npe alam nashra laka sadraka alam najil alam najil kayatima fawa odeni wa wajadaka dallan fada wa wajadaka ailan fahina wajadaka ailan fahina apo kani olan si gba mara npe o lenikan nre ama wajaka aila agina olohun ni ari ololosi anabi o anabi o gbowole ke so mo olowo ki won bu oko mo olosi yi nko lese ki wo tun bo si ku lese nje ki o bi oko mo olosi ne yi nko lese ki o ba si ku yi won lese ki won bu oko lai makan ni o yi nko lese ko ba yi makan ku lese wa le bu o pe omo no ki le npe no so nobody ni o a ma n gbati wo ba fi ku ja ma ri o le ro ro so yi pe omo somebody la wa al-islamu as-sadatu al-islamu as-sadatu e te ku e ti o si nbe ko bo anabi o bo wole nje anabi o ma ma ko bo wole Jesus ma lala. Jesus ma lala. Atapata dide ni. Atapata dide ni. Ma je yin okore ti be mi re.
Oun na mura sise ni. Ko si ni sifi. To ba ni sifi ni woni pe ni wumi yu. Wa ja da ka ila fa gina wa du wa leli za ja ba wa ta ka bu ka ba ko
من الأولى سوف يؤتيك ربك فترضى لم يجدك يتيما فآوى وجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. Anabi onikeyan Anabi ani ola Anabi ani ola Anabi ani ike koma kajo kini eni to ti apata dide ti oni nkankan o wa kero o wa dolola o wa dolola gbogbo wa wa ni lati kekere Anabi wa Muhammad bi wa ti je won do omo laarin adugo laarin bi wa nta lagbaja oni ki gbo ki gbanu won ni ko sin ti won fi ma nabi yi ti won fi ma ni pe sadiqul aminu ko da won ota re ti a ba bere anabi lo won ni olooto e katale leyun fa sadiqul aminu olooto ni alamin eni to te fo kata ni ko ni jamba re en ti won ma manu لقبه الاجتماعي لقبه الاجتماعي يبقى لقبه تي وان بين لقبه ني يبقى ادا كيجي اوكو اوكو تي وان سو ياتو فو ماما اجتماعي ني اپانو پا اوان يان ني يبقى اپانو پا يان يبقى تاني اولوتو ني تاني علامانا ني oto yan lapa oto lo wa lapa lare in to fi ama po lapa ohun lo tun koko so fun wa bi mu adura wa ta ti se koja nipa yi pe orire o wa latara kini almaratu zolia iyawo re ase to ba lo to tun le ri iyawo re fe bo fe yo fi ole ni nge ta ba lo to o le ri iyawo re fe bo fe yo fi ole ni to ba ti mo pe fake ni o to ba ti mo pe fake ni fake life lo lo fake level lo yo para fi ole ni ebe ele je ma ba temi lo o to yen lo mu lapa je gbe lo o to o lapa nu gbe si aye ti e gangan o to un lo fi lo aye kini problem Nigeria loni o to mi o si ko so to ni atun laya so Olorun bo ba je musumi to ba wole ma ba fe bura fo qur'ani wo gbe fun o to ron ma ko gba qur'ani go o si bura o yo si bura in to bura lele ri po ni se na lo nse fun wa yi o ba je governor subhanallah o ba je president o ba je minister in to wo je bo ba je christian wa gbe bible fun o bi o ba se nikan be ma yayi gboro ja pe mo ti commit ara mi pelu Olorun mo ti salehun pelu Olorun fa won eyan yi ba won ni se deliver message lo ajo gbe dar kiamo lere oto ti mo ti gbe oto lere ilu yi ko lo le ko ma ni kankan ko si bodo dada o sa di koko gbo nkan jo lo ko ma bodo dada o to ni e to hun lapa ninu gbe si aye anabi sallallahu alaihi wasallam o lapa nbe o to yi bakan na asidikuma nafusin.